irọ́ lẹ ń pa Yorùbá ò lè parun. Àní irọ́ lẹ ń pa Yorùbá ò lè parun. Àtẹ́wọ́ labálà a ò mẹ́ni tó kọ ọ́. Irọ́ lẹ ń pa Yorùbá ò lè parun. Mo kí gbogbo wa ní ilé lóko ní ìrìn àjò, mo kí ọmọdé, mo kí àgbà. Ẹ sì kú ojúlọ́nà ètò kan tí a ti ń pòkìkí ẹ̀ lọ́jọ́ tó ti pẹ́. Ètò wo ni? Ètò ìdíje ni, ìdíje akọni ìran ọmọ aládé. Kí ló fẹ́ ṣẹlẹ̀ nínú ìdíje yìí? Níbi tí àwọn akópa yóò ti máa fi ìgagbága lórí ijó jíjó, aṣọ wíwọ̀, orin ìbílẹ̀ kíkọ, níbi tí àṣà wa, ìṣe wa pẹ́. Ètò náà yóò bẹ̀rẹ̀ ní kíá láì dènà pẹ̀lú ní wàrà ṣẹṣà. Ẹ yára lọ sórí ìkànnì ayélujára láti lọ fọwọ́ sí ìwé ìkópa nínú ìdíje. Èló ni? Ẹgbẹ̀rún 10 péré. Òun ni owó ìfọwọ́sí ìwé ìdíje. Ẹ kú ojúlọ́nà o.